gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò Amáṣọyìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì látọ̀dọ̀ àwọn Remimatics. Àwọn Learcut náà wá ti sọ wípé tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa gbalẹ̀ l'Àbújá. Ṣé mọ̀ pé yẹn dà? Ó dà. Tó bá jẹ́ pé ẹ jẹ ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ẹ máa gbalẹ̀ l'Ákúrẹ́. Ìyẹn náà dà. Ẹ wá mọ ẹnu wípé ìyẹn náà dà. Ó dà. Tẹ́ bá ṣètò ìkẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún kẹ́ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá ṣúlẹ̀ ètò á fún yín nílọ́po owó lọ́nà méjì. Ìyẹn náà dà. Ṣùgbọ́n tẹ́ bá ṣètò yìí kẹ́ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá kẹ́ sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àní kẹ́ máa mú lọ. Ẹ gbìyànjú. Ẹ gbìyànjú dáadáa. Ìyẹn náà dáa. Ṣùgbọ́n tẹ́ bá yarí o kẹ́ ní ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín tẹ́ bá ṣe ń dáhùn tẹ́ ń gbà àwọn owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí. Ẹ ṣé olóòtú. Ìyẹn náà dáa. Ó dáa. Kí ló kọ yín? Orúkọ mi ni Ọláwálé Mùsù Samson Tèmítọ́pẹ́. Gbogbo orúkọ yìí lẹ máa ń kọ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Ọláwálé Mùsù. Bẹ́ẹ̀ni. Kí ni Mùsù? Mùsù orúkọ Ègùn mi ni. Ọmọ Ègùn ni. Bẹ́ẹ̀ni. Mùsù. Ìyàwó yín àbí? Bẹ́ẹ̀ni. Àbí ẹ dúmọ̀ Mama Mùsù. Ọmọ yín kí lórúkọ wọn? Orúkọ Ègùn wọn ni mo fẹ́ gbọ́ o. Orúkọ Ègùn wọn. Ìkan jẹ́ Táṣeyán. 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 Kí ni ìtumọ̀ Táṣeyán? Orí mi dára. Orí ni Táṣe. Orí ni Ọ̀tà. Ọ̀tà. Ó tún wá dúró fún ẹlẹ́dà. Ọ̀tà. Ọ̀tà orí. Ọ̀tà ni orí. Bẹ́ẹ̀ni. Ṣe òun ni tèmi. Yán òun ni dára. Orí mi dára. Ṣùgbọ́n àti gé Ọ̀tà yẹn kù àti yọ ó tó wà lẹ́yìn ẹ̀kú àwa sọ di Táṣeyán. Táṣeyán. Táṣeyán dà. Má bọ̀. Táṣeyán. Wàá ṣeré ọmọ ìyá mi dúró báyìí. Táṣeyán òun tú. Òun kọ́. Ṣẹ́ṣeyán. Ṣẹ́ṣeyán dà. Kí ni Ṣẹ́ṣeyán? Ṣẹ́ṣeyán ẹlẹ́dàá mi dára. Orí mi dára Táṣeyán. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́dàá mi dára má bọ̀. Ṣẹ́ṣeyán. Sáà. Yọ lówó bàbá ẹ̀. Kí ló dé? Bá mi yọ lówó bàbá ẹ̀. Olóòtú. Ẹ má yẹ kí gbàràn mi tí wọ́n wá dẹ lẹ́rù ẹyẹ o. Bàbá mi, ọ̀ǹtú. Ọ̀ǹtú là ń mu. Nsú. Bẹ́ẹ̀ni. Nsú. Mo dá yín lóhùn. Ṣé ẹ̀yin kì í bú wọn? Ṣé bẹ́yìn lẹ bí wọn? Èmi mo bí wọn. Ẹ̀yin ni bàbá wọn? Bẹ́ẹ̀ni. Èbí abẹ́ṣẹ́ àdèmà abẹ́ṣẹ́ ọmọ wò lára bàbá gbogbo ẹ̀ náà ló jọra wọn àbí. Ẹ má tí ì ṣe yẹn. Ẹ má tí ì ṣe yẹn sí. Táṣeyán. Ṣẹ́ṣeyán. Òun lè. Ṣẹ́ṣeyán. Ṣẹ́ṣevẹ̀. Ṣẹ́ṣevẹ̀. Má bọ̀. Kí ni má bọ̀ lẹ́gùn? Wá. Wáfí. Ṣẹ́ṣevẹ̀. Ṣẹ́ṣevẹ̀. Kí ni ìtumọ̀ Ṣẹ́ṣevẹ̀? Kí ni ìtumọ̀ Ṣẹ́ṣevẹ̀? Kí ni ìtumọ̀ ṣé ẹgbẹ́gùn? Táṣeyán. Ṣẹ́ṣeyán. Bẹ́ẹ̀ni. Ṣẹ́ṣevẹ̀. Ṣé ìbẹ́ta ni wọ́n ni? Ìbejì ni wọ́n. Ìbejì. Ìdòwú wọn yìí. Ìdòwú. Táṣeyán. Ṣẹ́ṣeyán. Ṣẹ́ṣevẹ̀. Ṣẹ́ṣevẹ̀. Ó yá dúró sẹ́gbẹ̀ẹ́ Táṣeyán.
Sẹ́sẹ̀yán, Sẹ́sẹ̀vẹ̀. Ìdòwú, Táyé Kẹ́hìndé, Ìdòwú, Táyé dà. Ọmọ rẹ̀. Kẹ́hìndé, Ìdòwú, Àlàbá ńkọ́? Kòìdé, mo fẹ́ràn yín. Lẹ́yìn Àlàbá kí ló kàn? Ìdògbé. Lẹ́yìn Ìdògbé kí ló kàn? Ìdòhá. Lẹ́yìn Ìdòhá kí ló kàn? Ìdò ṣe kankan mọ́, kò dé kankan mọ́. Ẹ ti dó bí nìyẹn lẹ́yìn méje. Ó dà, orin tẹ́ kọ wọ́n bàbá yín wọ́n jẹ́ kí n gbọ́ orin kan. Ó yẹ kọ fún wa àbí ó yẹ ká gbọ́ àbí ṣé wọ́n kọ wọ́n. Ẹ má kọjú sí mi, ẹ kọjú, ẹ wo bí, ẹ wo bẹ̀yẹn. Ẹ̀yin sùúrù ìyá ọ̀ǹtú òǹsú, ẹ má bínú òǹsú. Ó yá, 1 2 3 ó yá. Láyé olúdún mo dábòrò méjì ẹ ò máa fòye sórí. Láyé àrẹ̀sà mo dábòrò mẹ́fà ẹ ò máa fòye sórí. Láyé mágó mo dábòrò méjì ẹ ò máa fòye sórí. Láyé àrẹ̀sà mo dábòrò mẹ́fà ẹ ò máa fòye sórí. Láyé Máṣóyìnbó mo gbédè mo mọ̀wé mo tún máa ṣá bàbá wa àfọlẹ́. Ẹni pàṣà yìí ò lè kó kẹ́rù tó gbogbo lọ àfọlẹ́. Ẹni pàṣà yìí. Ó rọ́mọ ìyá mi tó ń jó mẹ́. Àfọlẹ́. Ẹni pàṣà yìí ò lè kó kẹ́rù tó gbogbo lọ. Àbọ̀ owó pọ̀ síbí. Sà, kò sígbà tí mi ò ní yọ́ ló. Ó yá, gbà. Ẹ ṣe ló. Gbà. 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 Ẹ ṣé olótù, ẹ máa folótù Gbà. sí. Ẹ ṣe ló. Gbà. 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 Ẹ ṣe ló. Gbà. Ẹ ṣé olótù. Ẹ ṣé olótù. Gbà. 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 Olótù ẹ ṣé o. Gbà. Ẹ Ta ló ṣé máa gbọ́ yìí? Ìdòwú ni ẹ́. Ó dẹ̀ fẹ́ gbọ́. Ó jẹ́ tún gbà. Ó tún fún. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ó yẹ ẹ̀rọ jókòó. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ó yá, bá mi fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Òǹsú. Ìbéèrè 4,200 kan. Ẹ jẹ́ o. Ó ní parí òwe yìí, parí òwe Yorùbá yìí. Àgbẹ̀ tó ní òun yóò fi owó oko àròjẹ dá ẹ̀wù ẹ̀tù. Àgbẹ̀ tó ní òun yóò fi owó oko àròjẹ. Ó lóun máa fi dẹ́wù ẹ̀tù. Dá ẹ̀wù ẹ̀tù. Kò tí mọ ohun tó ń ṣe o. Òótọ́ dẹ̀ ni. Mi ò tí ì dáhùn ẹ̀. Mi ò tí ì dáhùn ẹ̀. Nítorí pé oko àròjẹ. Àròjẹ ni. Àròjẹ ni. Kò ní ṣàròmù. Kò lè pawó ń díẹ̀. Kò lè pawó ń díẹ̀. Ibo ló ti máa rówó tó fẹ́ fi dá aṣọ ẹ̀tù sí ní aṣọ olówó ńlá ni. Àgbẹ̀ tó ní òun yóò fi owó oko àròjẹ dá ẹ̀wù ẹ̀tù. Òun ṣoko sí ẹ̀gbẹ́ ilé. Wá ní ọmọ owó oko yìí máa fira jí wa gan. Àgbẹ̀ tó lóun yóò fi owó oko àròjẹ dá ẹ̀wù ẹ̀tù. Oko àròjẹ, oko etílé ni oko ẹ̀gbẹ́lé.
nǹkan tó bá máa jẹ níbẹ̀ nìkan ló máa ń sábà mú bẹ̀. Kì í ṣe títà. Ó lè tà ń bẹ̀ náà. Ó lè tà ń bẹ̀, tó bá dẹ̀ tà ń bẹ̀ náà owó ẹ̀ ò lè ká nǹkan kan. kò lè ká nǹkan kan. Ó sì lóun wáyé fi ra ẹ̀wù ẹ̀tù. Àbá tó ń dà yẹn ò lè wá sí ìmúṣẹ. Àbá nìkan dà. Orúkọ yẹn nìkan la gbọ́njú mọ́. Ẹ ta mí lólobó díẹ̀ ẹ jọ. Ẹ má tí ì yọ, ẹ ta mí lólobó díẹ̀. Àgbẹ̀ tó ní òun yóò fi owó oko àròjẹ dá ẹ̀wù ẹ̀tù. Tó bá dákọ̀ àròtà ńkọ́. A fi ra pápákọ̀ òfurufú. Ẹ ní sùúrù, ẹ ta mí lólobó díẹ̀ olóòtú. Ẹ sí mi ní gbẹ́rẹ́ pàkọ́ díẹ̀, ẹ tì mí síwájú díẹ̀ kí n. Kò sí mi mo fẹ́ tì yín sí lábẹ́. Ẹ jọ̀ọ́ ẹ má tí ì jẹ́ kan yọ olóòtú, ẹ má tí ì jẹ́ kan yọ. Kò sí nǹkan mi. Ẹ ní sùúrù. Àgbẹ̀ tó lóun yóò fi owó oko àròjẹ dá ẹ̀wù ẹ̀tù. Àyọ̀, orí ìnàró kọ́ ni ó ti wọ̀ ọ́. Òótọ́ ni. Orí ìnàró kọ́ ló máa ti wọ̀ ọ́. Bó bá jẹ́ ọmọ 20 ọdún nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn Yéwándé. Kó tó lè rí jíwagọ̀ yẹn rà. A ti wọ 100 ọdún torí a máa wọ́n sí ni. A máa wọ́n sí. Bóyá oko àròjẹ, bóyá ó jẹ́ ń bẹ̀, ó wá ń rí bóyá bí 1010 lórí ẹ̀. Ọjọ́ ló fẹ́ tu owó jọ tó fẹ́ di ẹgbẹ̀lẹ́gbẹ̀ láti ra nǹkan. Báwo lówó yẹn ṣe yé yín sí, báwo la ṣe lè lò? Bó yé mi sí ni wípé iṣẹ́ téèyàn bá ń ṣe tó mọ̀ wípé iṣẹ́ yẹn kì í ṣe iṣẹ́ tí ó ń mú èrè tó pọ̀ wọlé. Nǹkan téèyàn bá máa dábàá àti fi owó èrè yẹn ṣe, owó tó ń pa nídìí iṣẹ́ òun ṣe, kò gbọ́dọ̀ ju nǹkan tí iṣẹ́ yẹn lè gbé lọ. Tí èrè yẹn lè gbé bí téèyàn má máa kọjá ààyè ẹ̀. Bẹ́ẹ̀ ni. Bóyá ọ̀rẹ́ mi yẹn ó máa yáyàn lówó, olówó ni. Bóyá ẹ fẹ́ yáwó Yéwándé, fẹ́ yáwó, èèyàn gbéṣẹ́ wá, ilé iṣẹ́ ẹ̀ mọ̀ pé ilé iṣẹ́ yìí bó ṣe wà yìí, gbogbo owó tó ń pa láyé wọn lọ́dún kò ju ẹgbẹ̀lẹ́gbẹ̀ 2. Ó wá lóun fẹ́ yá ẹgbẹ̀lẹ́gbẹ̀ 10. Ó dẹ̀ fẹ́ sọ padà lọ́dún 2. Ó wá ní Ọlọ́run gbọ́, à ń jèrè. Yéwándé ọ̀rẹ́ dàbí àgbẹ̀ tó ń roko àròjẹ tó lóun fẹ́ dá ẹ̀wù ẹ̀tù. Orí ìdúró kọ́ ló ti máa wọ̀ ọ́. Kéèyàn má ṣe ìkọjá rẹ̀, ṣe bó ṣe mọ́. Bá mi fún ọ ní ìbéèrè kejì. Ìbéèrè kejì ti wà ní. Ó ti wà lọ́wọ́ yín, kò jẹ́ kó pẹ́. 1200 and kí nìyẹn? Ìbéèrè 13,200 lélẹ́gbẹ̀rún kan. Onídárúkọ 5 tí a dá orúkọ 5 tí a lè sọ àbíkú ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́, Dúrójayé. Dúrójayé má kú, Dúrójayé o. Rótìmí o. Dúrótìmí òun náà ni Rótìmí. Kẹ́ má lọ sọ kẹta Dúrótìmí. Dúrósinmí. Ó di mẹ́ta bẹ́ẹ̀. Rótìmí, Dúrójayé, Dúrósinmí. Mákànjú lọ. Ó kù kan. Ó kù ẹyọ kan. Bántálẹ́. Kò sọ́kọ́, má lọ mọ́, Ìgbẹ́kọ̀yí.
ẹ pẹ̀lẹ́ ó yá iṣẹ́ ọ̀lẹ́ ń ṣe náà. amúnidára ni mí. ẹ̀yin lẹ rántí. èmi kọ́ ni mo rántí wọn, mi ò ń ránṣọ obìnrin. rárá táwọn. táwọn ọmọ mi ni mo rán. Tásíyán sẹ́síyán dà sẹ́síyán sẹ́sẹ̀bẹ̀ àṣírí ọmọ ìyá mi Tásíyán jókòó. ìbéèrè 17 lé ní irinwó lé lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní ìwọ̀rìwọ̀? Ìwọ̀rìwọ̀ dòdòdòdò. Dòdòdòdò ìwọ̀rìwọ̀. Dòdòdòdò. Ṣẹ́mu. ẹ mọ̀ pé tí àwọn èèyàn bá sọ pé èdè awo ni nǹkan, mi ò sọ pé kò ṣe èdè awo. Bí tẹ́ bá ń wúre fún mi sí tẹ́ ń gbàdúrà fún mi tí mo ní àṣẹ, ẹ mọ̀ pé ẹ̀yin náà lè máa sọ pé èdè awo làṣẹ, torí tẹ́ bá délé ìjọsìn àmín àmín, ṣùgbọ́n ṣe mọ̀ pé àmín nísìn kì í ṣe ọ̀rọ̀ Yorùbá, àṣẹ ni ọ̀rọ̀ Yorùbá, àmín ò ń ṣe Yorùbá rárá, àdúrà kì í ṣe Yorùbá, ìwúre ni Yorùbá. Ṣùgbọ́n tí bá ní mo fẹ́ wúre àbí mo fẹ́ súre fún yín, ẹ máa ní babaláwo ni o, nítorí wọ́n ti ṣé kí ni wọ́n ti àbí a ti gba nǹkan tí ò sí láyè láti yí ọkàn, láti jẹ́ kí a fi nǹkan sọrí ẹ̀yà kan àbí ìpéjọpọ̀ kan. Nǹkan tó jẹ́ èdè tá à ń lò, àbí tí bá sọ pé èèwọ̀, ẹ máa sọ pé babaláwo ni bọ̀bọ̀ yẹn ó dẹ̀ sọ pé èèwọ̀, ṣùgbọ́n èèwọ̀ ó jẹ́ tàbú. èèwọ̀ nǹkan tí ó wọ̀ fún yàn, torí wọ̀ ni ẹ máa wọ aṣọ, àbí wọ̀ kéèyàn wọ aṣọ, tó bá rí eléyìí ó wọ̀ fún mi o, wọ́n á sọ pé èèwọ̀ mi ni. Ṣùgbọ́n tó bá sọ pé èèwọ̀, ẹ ti máa gbà fi pé àwọn èdè wa ni, ọ̀rọ̀ wa ni, ó yé yín, kò wá ní í ṣe pẹ̀lú bóyá àwọn awo, àwọn mi ò sọ pé ó ní gbogbo ẹ̀sìn, gbogbo iṣẹ́, gbogbo ẹ̀yà ló ní ọ̀rọ̀ tó jẹ́ tiwọn tí wọ́n ń lò. Bí àwọn agbẹjọ́rò nísìnyí, ó máa ní ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn agbẹjọ́rò ló ń lò. Àwọn tó ń ẹ̀yin amúnidára, ó ní àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń lò wọ́n. Tẹ́ bá jẹ́ ẹ̀sìn ìgbàgbọ́, ó ní àwọn ọ̀rọ̀, ẹ lè lọ sí mọ́ṣáláṣí kẹ́ máa sọ pé ẹ̀kẹ́ hallelujah, àbí kẹ́ dé ilé ìjọsìn kẹ́ ní ẹgbọ́ Ọlọ́run tóbi, Allahu Akbar, ó ní ṣùgbọ́n nǹkan tó jẹ́ èdè wa, tó jẹ́ pé gbogbo wa ló yẹ ká máa lò, àwa lè sọ pé a gbọ́dọ̀ sọ o, èèwọ̀ mi ò lè sọ ìwọ̀rìwọ̀. Ìwọ̀rìwọ̀ yẹn pé kò ní ṣẹ, kò ní rí bẹ́ẹ̀. Ó jẹ́, a lè pè ní nǹkan èèwọ̀. Ìwọ̀rìwọ̀ ilé ìdáná ni ló máa nífẹ̀ẹ́ rí gan nílé ìdáná. Tẹ́ bá ń dáná ìwọ̀rìwọ̀ jẹ́ ní ilé ìgbàlódé, bí àwọn ilé àwọn ọ̀rẹ́ mi, irú àwọn ilé tó wà ní òkè òkun yẹn nísìn, tẹ́ bá dáná, ẹ máa mú nǹkan láti lè kó ìwọ̀rìwọ̀ láti jáde, kí inú ilé kó má bàa máa èéfín. Ẹ ṣe Rósì.
sẹ́sẹ̀ bẹ́ẹ̀ ṣé mi ò gbìyànjú. Yeah. Ìbéèrè 2,200 kan. Ó ní irú ọmọ wo ni Yorùbá ń pè ní Ojúọlápé? Àmọ́ ọlá lè sọ lójúọlápé. Ojúọlápé. Ọmọ tí wọ́n bí nílé ọlá. Ìtorí pé ẹ̀rọ ńlá ń bẹ. Ojú ayé pé o, a ò mẹ́ni tó fẹ́ ni. Ìkà pé irọ́ pé o, a ò mẹ́ni àṣẹ o. Kí wá ní Ojúọlápé? Ojúọlápé. Ẹ̀yin ẹ jẹ́ ká rò ó, ọmọ òun náà lè sọ ní Ojúọlápé. A lè pín sí ọ̀nà méjì. Èwúlẹ̀ kílẹ̀ ẹ jẹ́ ká ẹ mọ̀ pé bí a ṣe àwọn màmá mi wà níbí. Orúkọ tá à ń jẹ́ ní ọ̀pọ̀ ìgbà ó jọ mọ́ ìrírí àwọn òbí wa kí wọ́n tó bí wa. Ṣé mọ̀? Sásẹ̀bẹ̀ ó yẹ nǹkan tí mò ń sọ. Orúkọ tá à ń jẹ́ tó bá gbọ́ tó yàn kọ́ tó ní kí lórúkọ tó ní ẹni ìtàn, ẹ ti máa mọ̀ pé nǹkan kan rọ̀ mọ́ bíbí ọmọ yìí. Ẹ gbọ́ a sọ̀rọ̀ nípa orúkọ àbíkú, ẹ gbọ́ má lọ mọ́, kò sọ́kọ́, kì í ṣe orúkọ tọ́kọ̀ lè ó ní nǹkan tó ṣẹlẹ̀. Ìdí tí wọ́n fi sọ pé ilé làá wò ká tó sọmọ lórúkọ. Ọmọ wo la wá lè sọ ní Ojúọlápé? ọmọ tí ó jẹ́ pé bóyá nígbà tí wọ́n bí làwọn bí ẹ bẹ̀rẹ̀ sí ní lówó. Bámi yọ. Ẹni sọ̀rọ̀ olóòtú náà. Torí kò sí àlàyé, kò sí bí mo ṣe fẹ́ sún yín, ẹ má lo èdè sún mi síwájú, màá sún yín pa. Ẹ má ti parẹ́. Ọmọ tó jẹ́ wípé dídí ẹ̀ ló pa ẹ̀gàn ìdílé yẹn rẹ́. Ojúọlá ti pé báyìí o. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn. Ojúọlápé àbígbẹ̀yìn ló yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní Ojúọlápé àbígbẹ̀yìn ọmọ nìyẹn túmọ̀ sí wípé gbogbo nǹkan tó wù wọ́n láti bí wọ́n ti bí. Ó ti pé, tí nǹkan bá pé nǹkan ó ti tó fún ẹnìyẹn nìyẹn. Àbígbẹ̀yìn ló tún lè sọ bẹ́ẹ̀, wọ́n lè sọ àbígbẹ̀yìn bẹ́ẹ̀. Ojúọlápé pé gbogbo àwọn nǹkan tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ti ṣe fún wa, ó ti ṣe déédéé báyìí. Bó ṣe yé mi sí olóòtú bóyá èèyàn bí obìnrin ó wá bí ọkùnrin àbó ti irú yé wa ní sí Ojúọlápé torí ọkùnrin àwa bí obìnrin Ojúọlá ti pé. Ṣé rí púpọ̀ náà àwọn orúkọ tí ó ń jẹ́ ọlá kì í ṣe owó. Àwa torí pé à ń fi owó, torí pé owó dáa, owó la fi ń ṣayé. Tẹ́yìn bá ṣe nǹkan èèyàn nílò owó. Tá bá sọ wípé tí gbọ́ orúkọ tó ń jẹ́ ọmọ yájowó, ìyẹn ni wípé ọmọ ó yá ó sàn ju owó lọ. Àwọn orúkọ tó bá ti ní ọlá nínú púpọ̀ ìgbà ọmọ ni. Tẹ́ bá ti sọ pé Olúwa fún mi lọ́lá, Olúwa ti fún mi ní ọlá báyìí, Olúwa ti fún mi ní ọlá báyìí o, torí ọmọ yìí ti dé. Kì í ṣe owó ni o gbọ́, kì í ṣe owó ni ọmọ yẹn ni à ń sọ nígbà yẹn. Sísì wọ́n lè fún àbígbẹ̀yìn náà pé gbogbo ẹ ti wá pé báyìí, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà bí màmá ṣe sọ yẹn ni. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. bá mi kọ́ padà. Ẹ ṣe. Ṣùgbọ́n yọ Àkúrẹ́ kúrò ń bẹ̀. Ẹ̀kọ́.
O ti parẹ́. Ẹ ti parẹ́. Wọ́n ti parẹ́. Wọ́n ti parẹ́. Wọ́n ti parẹ́. O ti parẹ́. O ti parẹ́. Ẹ ti parẹ́. Ẹ ti parẹ́. O ti parẹ́. Ẹ ti parẹ́. Yọ Àkúrẹ́ kò jẹ́ kí. Ẹ ṣé olóòtú, ẹ ṣé. Àdúpẹ́. Sẹ́sẹ̀bẹ̀. Ó yá. Ìbéèrè 23 lé nírinwó lé lẹ́gbẹ̀rún kan. Pa òwe Yorùbá 5 tó ní rere ogun nínú. Ogun. Ogun. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Èyí tó bá gbọ́n. Àrọ̀ tó bá gbọ́n. Ẹni tó lọ sógun tó lóun pààyàn 6 tó délé tó tẹ ọmọ adìẹ 6 pa, ó ní bẹ́ẹ̀ rí tógun ṣe bẹ́ẹ̀ rí tilé. Òótọ́ dẹ̀ ni. Ó di méjì. Olóòtú 5 pọ̀ fógun o. Fógun. Pọ̀. Ó yá. Àtógun. Àtógun. Méjèèjì ló ń láyàn lóògùn. Owó Yorùbá ni. Ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ni ẹ. Àtógun méjèèjì ló ń láyàn lóògùn. Ẹ jẹ́ ká kọ́ tiẹ̀ sọ báwo ló ṣe yé yín sí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ìtí mo sọ tán yìí. Pé àtógun. Àtógun. Méjèèjì ló ń láyàn lóògùn. Méjèèjì ló ń láyàn lóògùn. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo wa la mọ̀ pé ojú ogun máa ń gbóná, ó máa ń láyàn lóògùn. Ògùn náà sì ni gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe sọ ọ́, torí tí mo sọ yìí náà mo gbẹ́ lẹ́nu àwọn àgbà ni. Ògùn náà sì ni alákíkanjú ló ń ṣògùn, nítorí pé nǹkan tó gùn náà máa gbà lọ́wọ́ èèyàn náà kì í ṣe nǹkan tó rọrùn. Ní ìbẹ̀rẹ̀ kìíní kan là á. Ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀, a kì í mọ̀ parí ogun. Ó jẹ́ 3. Ó di 4. Ó di 4. Ó di 4. Ó yá ìfihàn. Ó yá. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ fáwọn tó bá dùn tàbí parọ́ tó bá létí. Wọ́n ti sọ. Ẹ dẹ̀ sọ pẹ̀lú ìgboyà gẹ́gẹ́. Olóòtú ti fún mi ní 4, ó ti ní ká. Ó yá ẹ jẹ́ fún wọn ní 4. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ bá mi Ẹ pàtẹ́wọ́. ṣé olóòtú. Ẹ ṣé àdúpẹ́. Ìbéèrè 45 lé nírinwó lé lẹ́gbẹ̀rún kan. Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì ohùn rẹ̀ jẹ́ Mídòmí. Mídòmí. Máyọ̀wá. Mídòmí. Máyọ̀kún. Rárá, orúkọ kan lẹ lè fi sí. Ẹ máa sọ Máyọ̀kún Bídèmí. Mídòmí. Sẹ́sẹ̀bẹ̀. Ó mọ. Májẹ̀mú. Májẹ̀mú Mídòmí. Lápàdé. Orúkọ èèyàn ni o. Orúkọ Yorùbá ni. Mo mọ Ọlápàdé Remídòmí. Wọ́n ti yọ ọ ẹ̀ kú. Ṣé mọ̀ pé. A máa ń ṣe bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá. Ó yé mi. Ó di mélòó bẹ́ẹ̀? Ó di 3. 3. Bẹ́wàjì. Orúkọ ni. Ká má lo orúkọ mọ́. Mo ní orúkọ kan lẹ́ni àǹfààní àti ìlú. Kódà. Tákàdá. Tákàdá Mídòmí. Ó kẹyọ kan. Téèyàn kan bá wọ ṣòkòtò. Kíjìpá. Ẹ ṣé olóòtú, ẹ ṣé olóòtú. Ẹ ṣé. Iṣẹ́ ọ̀lẹ lẹ́yìn ṣe yẹn. Iṣẹ́ amúnidára ni aṣọ òmùrán. Iṣẹ́ ìránṣọ wá fún mi. Mi ò ránṣọ wá fún yín báyìí, ṣùgbọ́n nígbà kan mo ti gbé ìgbésẹ̀ yẹn. Mo ń sọ ṣeré ni, ẹ má ránṣọ fún mi o. Ó dáa, mo tiẹ̀ ti gbìyànjú ẹ̀ rí.
ṣùgbọ́n wọ́n ní kò bọ́ sí. wọ́n ní mi ò kí ń gbẹ̀bùn. wọ́n ní àfi tá a bá máa ran ètò lọ́wọ́ pé olóòtú ò kí ń gba ẹ̀bùn. àfi tí a bá máa fi ti ètò lẹ́yìn èsì tí mo gbà ní. ẹ má fún wọn ló jẹ́ ká. tẹ bá fún mi lẹ́bùn nísìnyí a sọ pé agbádá mi ló wọ àbò. ṣùgbọ́n tí màá ṣe wípé ilé náà bọ́ sí pàjáwìrì ìpè yìí náà bọ́ sí pàjáwìrì èmi náà fẹ́ kọ́ ẹ̀bùn wá bí ìtẹ́tẹ́lẹ̀ tẹ́ wọn máa fún àwọn èèyàn. ó ní nǹkan tí mo fẹ́ ṣe wá láti ara iṣẹ́ mi náà tí mo máa fún àwọn èèyàn. ọmọ mi obìnrin yẹn kékeré yẹn ló dá lábàá wípé káwa náà ṣe sẹ́sẹ̀bẹ̀. bẹ́ẹ̀ni káwa náà ṣe nǹkan láti ilé iṣẹ́ wa tí wọ́n máa fún yà àti ti pinnu lórí nǹkan tí a máa ṣe àti ti rí pé yóò ṣe é ṣe ṣùgbọ́n ó kọ̀la àná yìí ni wọ́n pè mí sí sórí máa wò pé. ẹ máa tó bá rọrùn fún yín dáadáa ẹ ṣe ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. ìbéèrè 14,200 kan. tí Yorùbá bá pe ènìyàn ní ohun tó irú ènìyàn wo ni ẹni náà? ohun tó ṣé ohun tó ni àbí? ohun tó olóòtú rẹ̀ ràn mí lọ́wọ́ dẹ̀ lórí ohun tó. ẹ ránṣọ fún mi ẹ ní kí n ràn yín lọ́wọ́. ẹ jọ bóyá kí ẹ ṣàlàyé ẹ̀ síwájú díẹ̀ pé. bí irú sẹ́sẹ̀ bẹ̀ báyìí. ohun tó ni. nígbà tí èmi àtọ̀rẹ́ mi wà nílé ẹ̀kọ́ gíga ohun tó ní. nígbà tí ẹ̀yin pẹ̀lú. ọ̀rẹ́ mi nìyẹn Yéwándé ọ̀rẹ́ mi. nígbà tí ẹ jọ wà nílé ẹ̀kọ́ gíga. ohun tó ní. ó jẹ́. ṣùgbọ́n nísìnyí èyí ṣe ohun tó mọ́. ó jẹ́ ọmọbìnrin tí ò tí ì mọ ọkùnrin. báwo ni mo ṣe fẹ́ mọ̀ náà gbà yẹn torí Ọlọ́run. ọ̀rẹ́ tímọ́tímọ́ ó jẹ́ ọmọbìnrin tí ò tí ì bàlágà. báwo ni mo ṣe fẹ́ mọ̀ torí Ọlọ́run olóòrẹ́ mi. ẹ ní ohun tó ni wọ́n nígbà tí ẹ ṣì wà nílé ẹ̀kọ́ gíga. ilé ẹ̀kọ́ gíga mi ò sọ pé alákọ̀ọ́bẹ̀rẹ̀. pé ohun tó ni wọ́n ṣùgbọ́n sí wọn ń ṣe ohun tó mọ́. láti wọ́n tí mọkùnrin ẹjọ́. ẹni tí ò tí ì lọ́kọ obìnrin tó ti bàlágà ṣùgbọ́n tí ò tí ì lọ́kọ. ọ̀yà olówó fún ẹ dúró wọn ò tí ì sọ mo ṣe lè gbìyànjú ẹ̀. ohun tó ẹ sì ṣe àpẹẹrẹ pé. ohun tó ní ohun tó ní ẹ náà. ilé ti kún sọ́wọ́ ẹ̀ bó ṣe wà yẹn. ohun tó. ilé ò tí kún ó yá pẹlẹbẹ petite ohun tó. pẹlẹbẹ. mo ní. ẹni tí ò sanra. mo fi ṣàpèjúwe ó fi rẹ̀ ṣàpèjúwe mo nígbà táwa ẹ wá ní kò tí ì mọkùnrin. ó dà. ìbéèrè 14,200 kan. kí ni ìyàtọ̀ láàrin kọ̀ǹgọ́ àti gọ̀ǹgọ̀? kọ̀ǹgọ́ ni igi kọ̀dọ̀rọ̀ tá a fi ń lùlù. bẹ́ẹ̀ ni kọ̀ǹgọ́ nìyẹn. nígbà tí gọ̀ǹgọ̀ jẹ́ igi kọ̀dọ̀rọ̀ tá a fi ń ká nǹkan. tá a fi ń ká nǹkan akọ́rọ́. ẹ ṣé. ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
ìbéèrè kejì-dín-nígba-lé-lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní adúpẹ́? Ṣé ọjọ́ wo? Adúpẹ́ ọjọ́. Rèmídò. Adúpẹ́. Rémíre. Adúpẹ́. Rémíre. Adúpẹ́. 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 Ó máa jẹ́ wípé àjúwèjúwe ẹlẹ́ ò mọ́lé wa. Ó yá. Adúpẹ́. Ṣé àlejò ni ẹ́ àbí àwọn tó ń júwe ẹni sùúrù? Adúpẹ́. Bóyá ẹni tí ò mọ̀nà. Mo lẹ́yìn tí ó mọ̀nà tó lọ́dà kàdé listen to my music and dance to my dance. Ẹjọ́. Báwo lẹ ẹ fọ́ sí wẹ́wẹ́ díẹ̀. Ẹjọ́. Adúpẹ́. Adúpẹ́ ládúpẹ́ ń jẹ́. Ó dàbí kẹ́ sọ pé pánsá nísìn. Pánsá. Kí ládúpẹ́ bàbá mi? Adúpẹ́. Ṣé gbá gbígbẹ ni ẹ? Ìgbàlándógí ni. Ẹni sùúrù olótù. Ẹyànràn náà díẹ̀. Adúpẹ́. Wọ́n máa ń lò fún nǹkan ọ̀gbìn. Wọ́n máa ń lo adúpẹ́ fún nǹkan ọ̀gbìn. Wọ́n máa ń lo adúpẹ́ fún nǹkan ọ̀gbìn. Bí ọkọ́. Rárá. Wọ́n máa ń lo ẹni sọ̀rọ̀ ẹ máa ti yọ. Sẹ́sẹ̀fẹ̀ ṣé o mọ̀? Wọ́n máa ń lo adúpẹ́ fún nǹkan ọ̀gbìn nínú oko. Bá mi yọ. Kí ni? Wọ́n ní wọ́n máa ń lò fún nǹkan ọ̀gbìn. Tásẹ̀fẹ̀. Kí ni? Táṣeyán. Mo yára pé tá wà ń bẹ̀. Sẹ́sẹ̀yán. Sẹ́sẹ̀fẹ̀. Táṣeyán. Tẹ́ṣeyán. Sẹ́sẹ̀fẹ̀. Adúpẹ́ ní ìkòkò ńlá báyìí. Ó ti máa lu nídìí. Tó jẹ́ wípé tẹ́ bá gbin nǹkan ẹ máa gbé sí ẹ máa fi dáàbò bò kí ẹranko kó má bàa jẹ nígbà tó ṣì wà ní kékeré. Mo ti àti bèrè mo ti sọ ìtàn yẹn bóyá kí tútù sọ. Wọ́n ní kí n má tú ìtàn yẹn sọ. Ó ní ìtàn kan tó rọ̀ mọ́ tí mo ti sọ. Mo ti bèrè yìí. Ìbéèrè 30-nígba-lé-lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní ẹ̀nà? Àbí ẹ̀nà? Ẹ̀nà. Èdè ni èdè tí Yorùbá ń sọ tí ẹ̀nà ó jẹ́ bí ẹ̀lọ́ èdè bí slang tọ́hún. Èdè tí èèyàn lè ṣẹ̀dá ẹ̀ láti máa fi rú àwọn míì lójú tẹ́ bá fẹ́ kí ẹlòmíì gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ lè ṣẹ̀dá rú èdè yẹn láàárín ẹ̀yin àti àwọn ikọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ṣẹ̀dá ẹ̀ lẹ máa mọ ìtumọ̀ kan tẹ́ ń sọ láàárín ara yín. Ó jẹ́ èdè ṣáàní. Ọ̀rọ̀ àsọtì àbí ló ń jọmọ mi gbẹ́ náà. Bẹ́ẹ̀ni nísìnyí bóyá àtijọ́ sọ pé tí Sẹ́sẹ̀fẹ̀ tá bá ti débẹ̀ o tí bá ti ní ọ̀tọ̀rọ̀ gọ̀gọ̀ nǹkan tó túmọ̀ sí ni wípé orí olóòtú yẹ ò pé. Àwọn tí ẹ lè sọ yẹn. Mo sọ ṣeré ni mo sọ wọn lè sọ mo mọ̀ pé Sẹ́sẹ̀fẹ̀ fẹ́ràn mi ṣùgbọ́n ẹ̀yin ló ń jọmọ mi gbẹ́ náà.
ẹ ti sọ́ọ̀tì pé bó ṣe máa tá a bá débẹ̀ o tí bá ti sọ pé òṣòporu nǹkan tó ó túmọ̀ sí gógórigi ẹgẹ gòǹgé digiba ìwọ̀n adéṣogbẹ́ náà igi gogoro góńgó mágù gigingi lójú gúngú gogo ogegege ẹnà nìyẹn kò wá ní ṣe pé kò ń ṣe pé ká máa ṣe gógóró gígó nìkan ni a wá lè dálé lórí nìkan torí nǹkan tẹ́ fẹ́ fi ṣàlàyé fún mi nìyẹn. Ẹ̀yin nílé ẹ lè ṣẹ̀dá ẹnà tiyín tó jẹ́ pé bí ẹ ṣe fẹ́ máa bẹ́ẹ̀ ṣe tẹ́ bá dé àwùjọ níbi tí àwọn èèyàn wà nǹkan báyìí lẹ máa sọ tí bá sọ báyìí tí bá sọ pé jẹ́ ká lọ ó túmọ̀ sí wípé ká má ti lọ àbí tí bá ní a dẹ̀ lè jẹun ní aago 2 òru ó dé nǹkan tẹ́lẹ̀ ti sọ pé ó máa túmọ̀ sí ni wípé tó bá ti di aago 2 kọjá ìṣẹ́jú 5 ká dìde ká máa lọ èèyàn tẹ́ wá sọ a dẹ̀ lè jẹun láago 2 òru a ní kí lẹ fẹ́ jẹ láago 2 òru fi ń lè jẹun àṣà ṣùgbọ́n ẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ ó ti yé ẹnà nìyẹn. ẹ ṣé. ó dà ẹ ṣé o ẹ ṣé tẹ́ wá o eléyìí ìrọ̀rí ni bóyá sẹ́sẹ̀bẹ̀ ló máa lò yẹn eléyìí kẹ́ máa fi mú a máa fi mú mi. torí ẹ sọ Gẹ̀ẹ́sì ṣúlẹ̀ ètò 200 náírà ni ẹ máa gbà. ẹ ṣé olóòtú. eléyìí kẹ́ máa fi fa omi mu ìwé náà dẹ̀ wà ń bí fún yín láti ka àwọn èèyàn náà kó fún wa pé àwọn ọ̀jọ̀gbọ́n náà kó fún wa pé ká kó fún yín ó ṣèyí fún mi ló ṣe ilé àròfọ̀ ìjìnlẹ̀ èdè Yorùbá ìwé eléyìí kẹ́ máa fi kọ nǹkan tẹ́ bá rò nínú àwọn nǹkan tẹ́ bá ti kà yìí ìyá wa Florence Adéwọ̀n Àfìlákà àwọn ni wọ́n kọ eléyìí àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá eléyìí náà ni ó dá lórí òwe wọn ní àti ìtumọ̀ wọn pé ká fún yín kẹ́ máa fi fa omi the family place wọ́n ní ká fún yín ní aṣọ eléyìí náà láti wọṣọ sára jẹun tó dáa ẹ ṣé àdúpẹ́ o márùn dọ̀tí kájẹ pákó lè jọbọ̀ tí ẹ ṣé gan ni o. àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó fún wa ní ẹ̀bùn ní kọ̀ọ̀kan gbogbo iléeṣẹ́ tó fún wa lẹ́bùn àti ètò Masọ̀yìnbó náà gbogbo nǹkan tí ẹ fún wa gbogbo ẹ̀ pátápátá ló jọ wá lójú kò sí ti àkókèrè ń bẹ òkè lọ́wọ́ yẹn á sì máa lọ ní agbára Ọlọ́run iléeṣẹ́ yín tí ẹ sọ yòókù ní ègùn. ẹ lè gbọ́. ṣe fẹ́ ṣe pè ní. mi ò lè ṣe pè. ó yẹ ẹ sọ. tẹ́ bá ní kí n sọ màá fi sọ orí àwọn èèyàn mi tó wà nílé. ṣé wọn ò wo ni. ṣé ènìyàn owó mi. ṣe bẹ́gùn ni ṣebí Yorùbá kọ́ ni. títómi tán démi tóbi báyé látònú kan yìí azande máa wo zedo àlọ́ jìnnà mi nùkan yẹn náà tó yìí mẹ́ná ẹgbẹ́rẹ́ máa wá fì kú ẹ náà tó kú ẹ̀jẹ̀ tó domi sí. iṣẹ́. azọ́mi tán náà tó nùkan yìí. iṣẹ́. mi náà ìhẹ̀ wá fi bọ́ ẹ náà ẹ̀ tí tó gbére náà mi máa ò máa dèkè náà mi ní ìhẹ̀ wá. iṣẹ́. tó máa wù ní ikọ̀ mẹ́. iṣẹ́. níṣẹ́. iṣẹ́ àfọ̀ṣẹ́tọ̀múrà iṣẹ́ adúgbò lọ́wọ́ lẹ́lẹ́dìmọ̀ rẹ̀ tó ti jẹ́ ká ṣètò ìjọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè rẹ̀ tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntò ṣe tòní o láti fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́wọ́ wa abẹ́ fẹ́ kópa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ kẹrọ tẹ̀ fi ń wà ní sáà yìí Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ò mọ òlàlọ́ máa jí gbàgbọ́n ra eré di sọ́ọ̀dọ̀ fi roko arégbé dọ́rọ́ dọ̀fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀ kú gàdá ṣẹ́rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga fásitì
èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọyán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà. Masayimbo